هدى واجعل الجنة مأوانا غدا إنني عاصم مسير مادا أنني أرجو بجاه أحمدا عفو ربي ورضاه أبدا ثم كوني دائما في السعداء إن ترد لما وافى ما وهدى فاتيا يونس وسها لما بدا ربي بارك في ختما واوتدا واجعل الجنة مأوانا غدا إن وددتني فكن مقتصدا وانتصف إن كنت ممن حسدا إن بغضا وهوى من اهتدى فيهما غير ففهم ترشدا إن ترد لما وافى ما وهدى فاتيا يونس وسعى لما بدا ربي بارك في ختما وابتدا واجعل الجنة مأوانا غدا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلى الله تعالى على سيد الأولين والآخرين سيدنا محمد وعلى آله وأصحابه الطيبين الطاهرين ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد. èyí ni apá kejì àlàyé lórí ìdájọ́ òǹdè sísomára àbí ìfúnpá àbí àsokọ́rùn. Kí ni Islam wí lórí ẹ̀? Àsokọ́rùn ìfúnpá tá ń wí yìí, ìyẹn ni pé tá fi ń wá, tá fi sun bùkátà kan, bóyá a fi wá ìṣọ́ níbi aburú àwọn àlùjànnú àbí aburú àwọn àjẹ́ àbí aburú àwọn alásàsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti ṣàlàyé tó pọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Èyí ni apá kejì rẹ̀ fún àlékún àlàyé. Ṣùgbọ́n lónìí a lọ síbi tírà àfáàgbà Sheikh Muhammadu bin Abdul Wahhab tó dá ìlànà Wàhábíyà sílẹ̀, léyìí tí a mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó dá tí ń jẹ́ ìlànà tí àwọn ìjọba Saudi ń lò fún ìdájọ́ ẹ̀sìn. Àwọn náà là ń pè ní Salafiyya, ìlànà wọn náà là ń pè ní Salafiyya, òun náà là ń pè ní Wàhábíyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n mú orúkọ kan, wọ́n jágbà, wọ́n sọ di orúkọ wọn, ìyẹn ni Ahlus Sunnah. Ṣùgbọ́n a ti ṣàlàyé fún wa pé Ahlus Sunnah kìí ṣe orúkọ ìjọ kan, bẹ́ẹ̀ sì ni kìí ṣe orúkọ pátì àbí mazhabi kan. Ó jẹ́ ìlànà ni fún gbogbo ẹni tó bá ti, gbogbo tí èèyàn bá ń ṣe tó bá ti bá súnà mu, Ahlus Sunnah lẹ́ni lórí nǹkan tí ń ṣe. Tó bá tún dọ̀la tó bá ṣe nǹkan míì tí ò bá súnà mu, kìí ṣe Ahlus Sunnah lórí ìdájọ́ nǹkan tí ń ṣe lọ́wọ́. Bẹ́yàn bá kírun tínú rẹ̀ bá tànábì mu, Ahlus Sunnah ni lórí ìrun. Bó bá wá dinú àwẹ̀ tó bá tún ṣe tí ò bá tànábì mu, kò tún ṣe Ahlus Sunnah ń bẹ̀. So fún ìdí eléyìí, tí ń jẹ́ Ahlus Sunnah òun ni ẹni tó bá ti ń tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó sì ń ṣe nǹkan tó wà níbàámu sí Sharia Islam. Ṣùgbọ́n
Sheikh Muhammad bin Abdul Wahhab òun náà ló jẹ́ àríkọ́ṣe tó ga jù fún àwọn tí wọ́n ń pera wọn ní Ahlus-Sunnah yìí, pàápàá àwọn tí wọ́n ń dà wá láàmú nílùú Nàìjíríà tí wọ́n ń rí ọ̀pọ̀ tìyàntìyàn mùsùlùmí gẹ́gẹ́ bí kèfèrí. Tírà àfá àwọn la wá fẹ́ kà yìí, tírà àfá àwọn tí ń jẹ́ Kitabu Tawhid àti èyí tí wọ́n ṣe ṣáríhì rẹ̀ tí wọ́n pè tírà náà ní Hashiyatu Kitabi Tawhid. Ibẹ̀ ni àwọn àlàyé tá a fẹ́ sọ yìí wà. Ọ̀yá bá ń wí. Man ta'allaqa tamimatan fala atamma Allahu lahu. Ó ní Ànábì sọ wípé sallallahu alayhi wa sallam, ẹni tó bá so nǹkan kan mọ́ra láti fi wá bùkátà kan, fala atamma Allahu lahu, bùkátà náà kò ní bíyá. Wa man ta'allaqa wada'atan fala wadda'a Allahu lahu. Ẹni tó bá sì so owó ẹyọ tó so mọ́ra kò ní bíyá bùkátà rẹ̀ bákan náà. Wa fi riwayatin man ta'allaqa tamimatan faqad ashraka. Níbi àdísì míì ó ń sọ wípé ẹni tó bá so nǹkan mọ́ra, ó ń dè ní ìfúnpá ní ìkọrùn ní, faqad ashraka, onítọ̀hún ó ti ṣẹbọ. An Imran bin Hussein anna Rasulallahi sallallahu alayhi wa sallam ra'a rajulan fi. Wọ́n gba àdísì eléyìí wá látọ̀dọ̀ Imran bin Hussein. Òun sọ wípé Annabi sallallahu alayhi wa sallam ra'a rajulan fi yadihi halqatan min sufrin. Halqatun min sufrin. Wípé Annabi rí ìfúnpá àbí ẹ̀gbà ọwọ́ tí a ṣe láti bí idẹ tó yẹ́lò. Ànábì wá rí tẹ́ni náà fi sápá. Faqala ma hazi. Ànábì wá bi léèrè pé kí ni ìtumọ̀ eléyìí tó fi sápá yìí? Qala minal wahina. Ó wá ní nínú àìlera ló fà á tí mo fi sọ́wọ́ kí n fi ṣògùn kára ó le. Faqala nza'ha fa inna la taziduka illa wahnan. Ànábì wa pa á láṣẹ pé kó bọ́ kinní náà, nítorí pé nǹkan tó fi sọ́wọ́ ni yóò tún máa lékún ọ̀lẹ rẹ̀ ni, kìí ṣe pé yóò fún lágbára. Fa innaka law mitta wa hiya alayka ma aflahta abadan. Ànábì wa sọ fún un pé tó bá yẹ kó bá kú tí kinní yìí sì wà lọ́wọ́ rẹ̀ ni ó tí ẹ lè jèrè láíláí. Rawahu Ahmad bisanadin la ba'sa bihi. Wọ́n ní Imam Ahmad ló gbà wá ní ọ̀nà tí àdísì náà gbà wá, ọ̀nà tó jẹ́ pé àmàlẹ́jì àdísì náà pé kò sí kankan a lè lò bẹ́ẹ̀ náà. Báàbù ma jaa fi ruqa wa tabayun. Àwọn àdísì tí ó wá tí àwọn àfáà tán sọ pé kíní yóò tọ̀nà, ara àwọn àdísì tí wọ́n gbẹ́sẹ̀ lé ni. Báàbù ma jaa fi ruqa wa tabayun. Fi sahihi an Abi Bashir al-Ansari annahu kana ma'a Rasulillahi sallallahu alayhi wa sallam fi ba'di asfarihi. Wọ́n ní Abu Bashir al-Ansari ó wà ní ìrìn àjò pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Fa arsala rasulan alla yubkiyanna fi raqabati ba'irin kiladatan min watarin aw kiladatan illa kutiat. Ó ní Ànábì ní
lórí ìrìn àjò náà ó wá rìn ẹnìkan wípé kó máa wo gbogbo ọrùn àwọn ràkúnmí tí wọ́n ń gbé lọ ìrìn àjò, gbogbo ohun tó bá wà tí wọ́n so mọ́ wọn lọ́rùn gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi ń ṣe ìṣọ́, bí ẹ̀gbà ọrùn ẹ̀gbà ọrùn àbí gbogbo ohun tó bá ṣàjẹ mọ́ ìta ń so mọ́ ọrùn, ó ṣe ríbití ni kò ṣe ríbití ni, ó kọ́ọ̀fù díẹ̀ ni, kó sá ti jẹ́ pé ní tí wọ́n so mọ́ ọrùn. Ànábì ní gbogbo tí wọ́n bá so mọ́ ọrùn ràkúnmí kó má ṣe kankan kù ńbẹ̀ láì jẹ́ pé yóò yọ kú. وعن ابن مسعود رضي الله عنه قال. Kíní tí Ànábì ní kó yọ kú yìí, in tó ṣẹlẹ̀ ni pé àwọn Lárúbáwá tí wọ́n bá lo ẹ̀gbà ọrùn tán, wọ́n wá tán bá rí pó ti gbó, tí wọ́n ti lò tí gbogbo àwọn èèyàn ti mọ̀mọ̀ wọn tí wọ́n fẹ́ lò mọ́, wọ́n wá yọ lọ́rùn, ó kìbọ̀ dábàá wọn lọ́rùn pẹ̀lú àníyàn pé tó bá ti wà lọ́rùn rẹ̀ yóò máa jẹ́ ìṣọ́ fún un, kò ní jẹ́ kí aburú ó ṣe. Èyí òun l'Ànábì fi ní kán lọ yọ kú, torí pé ẹ̀gbà ọrùn lásán tẹ́ wá fi sí ọrùn wọn, tẹ́ wá ló ti di nǹkan tí ó máa ṣọ́ wọn, èyí òun ti di ẹbọ. رضي الله عنه قال شرك. Àdísì míì tó tún wá ní pé Ànábì sallallahu alayhi wa sallam ó sọ wípé inna rúkọ ọ̀fọ̀ pípa, wàtàmáìmà, àwọn òǹdè, wàtíwàlátà, àti oògùn ìfẹ́ tá a fi máa gba làákàyè ààrẹ ni, ṣírkù, ó ní ẹbọ ní gbogbo ẹ̀. Qala àwọn àdísì yìí ó ní Sheikh al-Islam Muhammad bin Abdul Wahhab òun ló mú wá ní ẹ̀rí nínú tírà rẹ̀ Kitabu Tawhid. Àáfàá tó ṣe ṣáríù rẹ̀, àwọn àáfàá ṣe ṣáríù tírà náà tí wọ́n fọ́ sí wẹ́wẹ́ tó pọ̀, ṣùgbọ́n ìkan nínú rẹ̀ la fẹ́ múlò yìí. Ìkan nínú àwọn tó ṣe ṣáríù wá ń sọ báyìí pé walam yajzim bi kawnihima mina shirk. Wípé Ibnu Abdul Wahhab kò gbé hán wípé gbogbo nǹkan tá a kà á lẹ̀ yìí ó ń dè ní ìfúnpá ní gbogbo ẹ̀ ni, kò gbé hán pé gbogbo ẹ̀ pátá pé ó ti dẹbọ nù. Ìyẹn ni pé kìí ṣe kó sọ pọ̀n pé gbogbo ẹni tó bá ti ṣe bí àwọn èèyàn wá tí máa sọ ní tẹ́lẹ̀ ìtẹ́ tó ń sọ débi pé kódà kó ṣe àyà Kùránì gan kọ̀tọ́, ó ń dè pàṣán tánrìn ìgbàdí, kódà bó ṣe pé tó bá ṣe pé àyà Kùránì wọ́n wá kọ sí ńkọ́ kọ̀tọ́ bí ti ń wí náà nù. Ẹ̀rí àfáà yín Ibn Abdul Wahhab, ẹni tó ṣe ṣáríù tírà rẹ̀ ń sọ wípé kò gbé ọ̀rọ̀ hàn pé gbogbo nǹkan tá Ànábì tó wà nínú àdísì pé bó sì wí nì gbogbo ẹ̀ náà ló ti di ẹbọ. Anna fihima tafsilan. Nítorí pé àti òǹdè àti ọ̀fọ̀ pípa, àwọn àfáà yànnàná ọ̀rọ̀ ń bẹ, súnà gan sì yànnàná ọ̀rọ̀ lórí ẹ̀, kìí ṣe pé wọ́n kàn gbé kalẹ̀ gbìm báwọn ṣe ń gbé kalẹ̀. An Zainab imraati Abdullahi ibn Mas'ud. Àwọn afẹ́mọ̀ málàyí wá lórí máṣe yànnàná rẹ̀. Àfáà yẹn wá ní wọ́n mú àdísì wá látọ̀dọ̀ Zainab imraati Abdullahi ibn Mas'ud, ìyàwó Ibn Mas'ud. Anna Abdullahi ra'a fi unuki khaytan. Wípé Abdullahi tó jẹ́ ìyàwó rẹ̀ ń sọ wípé Abdullahi
Ibn Mas'ud tó jẹ́ ọkọ òun ó rí nǹkan kan tó ń so mọ́rùn, okùn tó ń so mọ́rùn. فقال ما هذا Ó wá bi ń léèrè pé kí ni lè tọ́ so mọ́rùn yìí. قلت خيط ركي لي فيه Ó lóun wá fún un lésì pé àsokọ́rùn kan ni tí wọ́n fi ṣe ìwòsàn fún mi kí àìsàn má lè kọlù mí àbí kí ọwọ́ ayé ó má lè tẹ̀ mí. قالت فأخذه ثم قطعه. Ó ní bóun sì sọ bẹ́ẹ̀ ni ọkọ òun Ibn Mas'ud ló bá mú àsokọ́rùn náà ló bá já. ثم قال أنتم آل عبد الله لأغنياء عن الشرك. Ó ní ẹ̀yin tẹ́ jẹ́ ará ilé èmi Abdullahi ibn Mas'ud ẹ ti rọrọ̀ kúrò níbi gbogbo nǹkan bí ẹbọ báyìí. سمعت رسول الله صلى الله عليه وسلم Ó يقول nítorí pé mo gbọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ń sọ báyìí pé إن الرقى والتمائم والتولة شرك. tí ń sọ pé ọ̀fọ̀ pípa ni, ká so nǹkan mára ni, ká sóògùn fẹ́ sí rẹ ni ẹbọ ni gbogbo èèyàn yán. Ìyún àfáà tó ṣe ṣẹ́rù yìí mú àdísì yìí wá láti fi jẹ́ ká mọ̀ pé ń bẹ nínú àwọn sàábí ànábì tó mú ìdájọ́ náà le nítorí àwọn àdísì tó wá tànábì sọ pé ẹbọ ni. Ń bẹ nínú àwọn sàábí tó bèèsì ẹ̀ lórí pé ńgbà tànábì ti lẹ́ ẹbọ ni kò sí nǹkan kan míì tá lè yọ́ lẹ̀ mẹ́. ń sì ń bẹ nínú wọn tó ní àá gbogbo ẹ̀ ò lè jẹ́ ẹbọ. Òun náà ni ó tún padà sọ, àfáà náà ní sọ báyìí nínú tírà náà. اختلف السلف في تعليق التمائم التي من القرآن وأسماء الله وصفاته. Ó ní àwọn àfáà wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ ká so nǹkan mọ́ra, ó ń dè ní ìfúnpá ni àti gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀. Wípé èyí tó bá ti jẹ́ pé a mú látinú Al-Qur'an àbí látara àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run, tá a wá mú àwọn kinní yìí tá a wá lò àhán sára tákàdá, àhán sára awọ ni, àhán sára nǹkan kankan ni, tá a wá so kọ́rùn àbí bẹ́ẹ̀ sì kọ́ àwa rán lóńdè, aràn nífúnpá. Wípé فروي عن àwọn بعضهم apá kan àwọn àfáà yapa ẹnu lórí ẹ̀ pé àwọn kan ní ó tọ́ ni àbí ò tọ́. فروي عن بعضهم تجويز ذلك. Àfáà náà ní lọ́dọ̀ apá kan nínú àwọn aṣáájú wa, àwọn sàábí ànábì àtàwọn tó tẹ̀lé wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, ń bẹ nínú wọn tí wọ́n sọ pé ó tọ́, kò sí tó burú ń bẹ̀ kéèyàn ó ṣe tó bá ti jẹ́ pé a mú látara àyà àbí súrà Al-Qur'an àbí nínú àwọn orúkọ Ọlọ́run àbí ròyìn Ọlọ́run. منهم عبد الله بن عمرو. Nínú àwọn tó fara mọ́ pa lè ṣe bẹ́ẹ̀ ìkànnù àwọn sàábí nínú àwọn aṣáájú wa tí wọ́n sọ pé Abdullahi ibn Amr. وأحمد في Nínú wọn náà رواية. ni Imam Ahmad ibn Hanbali. Nínú apá kan ọ̀rọ̀ rẹ̀ kó ló tọ́, nínú apá kan ọ̀rọ̀ rẹ̀ kó ní inú àwọn mazhabi rẹ̀ àwọn kan ní kò tọ́. وحملوا الحديث على التمائم التي فيها شرك. Wa hammalu al-hadisa. Wọ́n wá ní àdísì tá a kà yìí tí Ibn Mas'ud ti já kíní kò lọ́rùn ìyàwó ẹ̀ àti gbogbo àwọn àdísì tí ń sọ wípé ẹbọ ni ká so nǹkan mọ́ra. Wọ́n ní gbogbo àwọn àdísì náà pátá wọ́n tú sí pé ìntànábì gbà lérò ni pé àwọn tá a bá so mọ́ra tó bá ní nǹkan ẹbọ nínú, òun ló jẹ́ òun la pè lẹ́bọ. Ṣùgbọ́n èyí tí ò bá ní nǹkan ẹbọ nínú ní pè lẹ́bọ. Ìwà ń jẹ́ ká mọ̀ pé ntẹ́ èèyàn so mọ́rùn àbí tó fi so ń dé àbí fúnpá àbí tó wé tírà tó wá jù sápò àbópa láwọ,
a wo nǹkan tó fi ṣe kinní hùn ṣé nǹkan kan wà ń bẹ̀ tó túmọ̀ nǹkan ẹbọ báyìí pé nǹkan ẹbọ bá wà ń bẹ̀ a pè lẹ́bọ a fi lépa bá láyìn àwọn ìntànẹ́bì sọ pé gbogbo nǹkan báyẹn ẹbọ ni tó bá di pé kò nítumọ̀ ẹbọ nínú nípe lẹ́bọ àwọn yìí ń faramọ́ bẹ́ẹ̀. وقال بعضهم لا يجوز ذلك. apá kan àwọn sàábé ní kò tọ́ gbọ́dọ̀ sí bẹ́ẹ̀. وهو قول ابن مسعود وابن عباس وعقبة وأحمد. Ibn Mas'ud ó wà nínú aṣáájú nínú àwọn tó sọ pé kò tọ́. Ibn Abbas náà sọ bẹ́ẹ̀ ó tẹ̀ jẹ́ pé ní ààyè míì Ibn Abbas náà òun náà máa ń kọ àwọn kankan fáwọn ọmọ pé kan fi sára. Bẹ́ẹ̀ náà ni Uqba àti Imam Ahmad bákan náà ní ìdàkejì mazhabi rẹ̀ òun náà sọ pé kò tọ́. وأما الرقى بالقرآن وأسماء الله وصفاته. tó gbogbo yìí tá a sọ pé wọ́n yapa ẹnu sí yìí tí wọ́n yapa ẹnu sí ń bẹ̀ ni pé tá a bá wo nǹkan tán dì mọ́ra yìí bóyá awọ igbin ewé àjẹ́òbàlé èpo ọ̀bọ̀ àwọn nǹkan báhùn ó wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí bí ewé bí egbò ni kò papọ̀ mọ́ bóyá nǹkan tán fi ń ṣe òòṣà àbí tó túmọ̀ ẹbọ eléyìí òun àwò nǹkan tán dì mọ́ bẹ̀ ni tó bá yẹ pé ká jáwé ká wa egbò lásán ni tí a rí nǹkan tó túmọ̀ ẹbọ kankan bẹ̀ so a fi lépa bá àwọn ìfúnpá tí ò ní èèwọ̀ nú bẹ́ẹ̀ náà ni bóyá wọ́n wá han àyà Kùránì tán wọ́n wá mú ewé àbégbò wọ́n fi ṣe gà wọ́n gún wọ́n wá fọ́n sí lórí wọ́n wá wé tírà gbogbo àwọn arú nǹkan báyìí tá a bá wo nǹkan tán gún yẹn tán fi ṣe gàárì nì tí ò bá ti sí nǹkan bí ó sàbí ẹbọ ń bẹ kò sí láì fi ń bẹ. àáfàá wa ní wà á mọ̀ rúkọ bil Qur'ani wa asma'illahi wa sifatihi. ṣùgbọ́n ìyún fún òǹdè ní nǹkan kan ni àwọn kan sọ pé kò sí láì fi ń bẹ àwọn kan ní kò lẹ́tọ̀ àlàyé rẹ̀ náà lẹ ti gbọ́ ni bàbá wa ní ṣùgbọ́n tí ó fọ̀ pípa tó bá ṣe pé Al-Qur'ani la fi ṣe wa asma'illahi àtàwọn orúkọ Ọlọ́run àti ìròyìn Ọlọ́run la fi ṣe ìkọ̀ọ̀kan náà. Uthira ani nabiyyi sallallahu alayhi wa sallam. àbáwọn àdúrà tá a gbà látọ̀dọ̀ ànábì tó náà fi ṣe ìwòsàn. Fahaza hasanun jaiz. eléyìí ó dáa púpọ̀ kódà ó lẹ́tọ̀ọ́. Aw mustahabun àbí ká tẹ̀ sọ pé a ti ẹ̀fẹ́ kéèyàn máa ṣe é gan ni. Wa fi sahihi Muslimin an Awfi bun Malikin. ó wá nínú Sahih Muslim látọ̀dọ̀ Awf bun Malikin. Kunna narki fil jahiliya. ó ní kunna narko fil jahiliya a máa pọ̀fọ̀ lásìkò jahiliya nígbàtí Islam ò tí dé ń sọ fánàbì bẹ́ẹ̀. Fakulna ya Rasulallah. ó ní àwa pé òjíṣẹ́ Ọlọ́run pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run. Kayfa tara fi dhalik. àwọn ọ̀fọ̀ tá ń pa ni kí ni ìdájọ́ rẹ̀ kí ni orí sí. Faqala iridu alayya ruqakum. ẹ̀rí nǹkan ìdájọ́ kan ní nígbà tí wọ́n bi ànábì pé sáà lè máa pa ọ̀fọ̀ náà ànábì ò sáré gé hàn gbé rárá o ẹbọ ni o àsìkò jàhílíyà ni ìtọ́lọ́run ò ṣe tá ànábì ò ṣe ní tó kàn sọ fún wa ni pé ọ̀fọ̀ tẹ́lẹ̀ ń pa ni ẹ pa kí n gbọ́ bẹ́ẹ̀ tí ń pa. Lábàṣà bí orúkọ. wọ́n wá pọ̀fọ̀ náà fún wọn wí bọ́n tí máa wí nígbà wọ́n wí tán tànábì gbọ́ délẹ̀. Lábàṣà bí orúkọ ma lam takun shirkan. ànábì wa ní kò sí láìfí nínú irú èyí tẹ́ wí yìí irú ọ̀fọ̀ tẹ́ pa yìí lábàṣà kò sí láìfí ń bẹ̀ ma lam takun shirkan
nígbà tí ìbá ti ṣe pé ẹbọ bá wà ń bẹ̀, tí ò bá ti sí gbólóhùn pé à ń pe àwọn ìyá kan kán wá ràn yàn lọ́wọ́, tí ò bá ti pa ń pa àwọn èèyàn kankan pé kán ràn wá lọ́wọ́ ń bẹ̀, eléyìí náà kò sílẹ̀ ìfi ń bẹ̀. قال الخطابي ká tó lọ ń bẹ̀ wọn, ìdájọ́ pé bá Ànábì sọ pé ẹ pe ọ̀fọ̀ náà kí n gbọ́ bẹ́ẹ̀ tí ń pè, ibẹ̀ láti wá mú ìdájọ́ táti mọ̀ pé ẹ rí i pé ńgbà tá Ànábì kọ́kọ́ kó ọ̀rọ̀ yẹn pọ̀, ó ní àtọ̀fọ̀ pípa, tíra èso mọ́ra, ká máa ṣògùn fẹ́ràn, ẹbọ ni gbogbo ẹ̀. Ẹ wá wò nísìn ńgbà tá ń bi léèrè ẹbọ ọ̀fọ̀ pípa, ó ní ẹ pè kí n gbọ́ bẹ́ẹ̀ tí ń pè. Ńgbò wá gbọ́ torí pé kò sí gbólóhùn ẹbọ ń bẹ̀, ó ní kò sílẹ̀ ìfi ń bẹ̀. Ìdájọ́ kan náà ló mú òǹdè síso mọ́ra, ìfúnpá àti ìfikọ́rùn. Ká tó lè sọ pé kò tọ́, a wà ní ntẹ́ so kọ́rùn kí ló wà ń bẹ̀, ẹ̀ sáwò. Tí wọ́n bá sáwò, tá a bá rí nǹkan tó túmọ̀ sí ẹbọ ń bẹ̀, kò sí láì fi ń bẹ̀. Tá a bá rí nǹkan tó túmọ̀ ẹbọ ń bẹ̀, ibẹ̀ ni láì fi wà. Ibẹ̀ ńlá wà tú gbogbo àwọn àdìsí tó wá lórí pé a gbọ́dọ̀ so nǹkan mára nì, orí àwọn òǹdè tó bá ní nǹkan ẹbọnú ńlá gbé kinní nǹkan, kìí ṣe páwà gbé ìdájọ́ lórí gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bá Ànábì náà bó ṣe yànnàná rẹ̀ níbi ọ̀rọ̀ ọ̀fọ̀ pípa yìí, léyìí tó sì jẹ́ pé ó kó gbogbo wọn pọ̀, àtọ̀fọ̀ àtòǹdè yẹn ó kó pọ̀ síbì kan náà ni. قال الخطابي Al-Imam Al-Khattabi ó wá wí báyìí. وقد رقى ورقي. Ànábì gangan fúnra rẹ̀, sallallahu alayhi wa òun náà pé ó ṣe àdúrà àwòsàn fún yàn tá à ń pè ní ọ̀fọ̀, wọ́n sì pè irú ẹ̀ fóun náà. وأمر بها وأجازها. Ó pàṣẹ pé ká ṣe, ó sì tún ṣe lẹ́tọ̀ọ́, nígbà ó ráwọn tó ṣe ó sì ṣe lẹ́tọ̀ọ́, gẹ́gẹ́ bí àwọn tó fi Fátíà tán fi ṣe ìwòsàn, ó ṣe lẹ́tọ̀ọ́ fún wọn. فإذا كان بالقرآن وبأسماء الله فهي مباحة. Àfáà ní fún di eléyìí báyìí, àdísì tó wáyé pé ọ̀fọ̀ pípa, òǹdè síso mára, ògùn fẹ́ràn, ẹbọ ni. Ó ní tí ìdájọ́ tá gbélé lórí òun náà ni pé kí ló wí, tó bá ti jẹ́ pé a mú láti bí àyà Kùránì àtòkọ Ọlọ́run ni, فهي مباحة ẹ̀tọ́ ni. أو مأمور بها. Àbí ká tẹ̀ sọ pé a ti pàṣẹ pé ká máa ṣe gan ni. وإنما جاء المنع فيما كان بغير لسان العرب. Ibi tí ẹ̀kọ́ ti wá, yẹn ni pé tó ń tàn ti kọ̀ fún wa ni pé èyí tí wọn ò bá wí ní èdè Lárúbáwá, فإنه ربما كان كفرا. èyí tí wọn ò fèdè Lárúbáwá wí nì, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹbọ lè wà ń bẹ̀, ìṣe kèfèrí gan lè wà nínú ọ̀fọ̀ náà, àbí nínú irú òǹdè náà tí àwọ̀ ò sì mọ èdè míì tayọ Lárúbáwá. أو قولا يدخله الشرك. Àbí kí àwọn gbólóhùn kan wà ń bẹ̀ tẹ́bọ̀ wọlé síla, èyí ò ńlá fi ní èyí tí ìbá ti ṣèdè Lárúbáwá nígbà láàyè. Ìlà fi wá sọ níjẹ̀jọ́ pé àwọn àfáà tán sọ̀rọ̀ yìí Lárúbáwá làwọn ohun ògbédè míì tayọ Lárúbáwá. Tó bá wá dé ọ̀dọ̀ tiwa, àwọn tá bá rí tán pọ̀fọ̀ náà, àwa náà wá bí wọ́n pé ọ̀fọ̀ tẹ́ ń pa ẹ pé ká gbọ́. Tí wọ́n bá pè tá a bá gbọ́, nígbò jẹ́ pé táwọn fi ní ti Lárúbáwá nìkan làwọn ṣe lẹ́tọ̀ọ́, ní pé Lárúbáwá nìkan wọ́n gbọ́. Tó bá yí pé wọ́n gbọ́ Yorùbá náà sí ni, wọ́n ní Lárúbáwá àti Yorùbá. Wọ́n bá gbé Ìgbò sí, wọ́n ní Lárúbáwá àti Ìgbò àti Yorùbá. Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé Lárúbáwá nìkan làwọn gbọ́, náà fi ti Lárúbáwá lẹ̀. Àwa táwa jẹ́ Yorùbá, táwa náà bá rí àwọn tán pariwo ọ̀fọ̀ bẹ́ẹ̀, àwa pé ẹ pè ká gbọ́. Tá a bá gbọ́ gbogbo ẹ̀, tí gbogbo èdè tán pè ń bẹ̀ sí yé wa, tá a sì rí i pé kò nítumọ̀ páńpẹ́ nǹkan míì àyàtọ̀ sọ́lọ́run,
a sọ pé eléyìí kò sí láìfí ń bẹ. Ṣùgbọ́n tán bá gbé èdè kan wá tá a bá gbọ́yé ń bẹ, èyí ń la nígbà nítorí pé ó ṣeé ṣe bóyá èdè tán gbé wà ní ẹbọ lè wà lábẹ́ rẹ̀. Èyí ń la wa náà sọ pé ẹgbẹ́ lè kalẹ̀ bó ṣe jẹ́nu. Èyí a ka gbogbo ẹ̀ látinú tírà Hashiyatu Kitabi Tawhid. So fún di eléyìí ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí lọ́dọ̀ wa ní ẹ̀ ń kó gbogbo ẹ̀ pọ̀, ẹ̀ ń jàn pọ̀. Ìbẹ̀rẹ̀ bá dìsí bá ti wá bá dìsí bí náà sì ṣe gbé kalẹ̀ gbé bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ń tú gbé ẹ̀yàn náà rẹ̀ bí àwọn àfáà yẹn ṣe sọ nínú tírà wọn yìí. So eléyìí èyí ń bá wọn. A tún wá lọ sínú ọ̀rọ̀ àwọn àfáà míì táwọn náà tún sọ gẹ́gẹ́ bí Ibn al-Asir. Qala Ibn al-Asir ar-ruqyatul unza allati yurqi biha sahibul afa. Ar-ruqya ó ní tí ń jẹ́ rúkìá ọ̀fọ̀ pípa, al-unza ó ní nǹkan ṣúra. Allati yurqi biha sahibul afa. Èyí tó jẹ́ pé wọ́n máa fi yúrúkọ́ biha sahibul afa tí wọ́n máa fi ń ṣe ìwòsàn fún ẹni tó bá ní àlébùlà. Kal-humma. Ẹni tó níbà ni. Was-sara'i. Àbí ẹni tálìjànú ń dà láàmú. Wa ghayri. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wa qad jaa fi ba'dil ahadithi jawazuha. Ṣẹ̀rí báwọn àfáà yìí náà ń sọ wípé àwọn àdísì kan wá tó ṣe lẹ́tọ̀ọ́. Wa fi ba'diha an-nahyu anha. Àwọn àdísì míì náà sì tún wá tó tún là gbọdọ̀ sí. Famina li-jawazi. Nínú àdísì tó wá tó ní ká máa ṣe. Qawluhu istariqu laha. Gbólóhùn tá Nábì sọ fún ẹni tí àwọn àjẹ́ kọlù àbí táwọn àlìjànú kọlù táìsàn kọlù wípé istariqu laha ẹ pọ̀fọ̀ fún. Fa inna biha an-nadhiratu. Ọwọ́ ayé ti ba eléyìí. Ayé utlubu laha man yarqiha. Ìyẹn ni àfáà wa ń pé ìtumọ̀ ọ̀rọ̀ Ànábì ni pé ẹ wá ẹni tó bá mọ̀ nípa àwọn àdúrà rúkìá. Àwọn àdúrà rúkìá ń bẹ nínú Kùránì àti Hadith. Ẹ wá àwọn tán bá mọ̀ nípa rẹ̀ kẹ̀kan kà fún. Wa minan nahyi anha qawluhu. Bẹ́ẹ̀ náà sì ni ta nínú Kùránì àti Hadith. Tó ń bẹ nínú àwọn àdúrà míì náà tí àwọn àfáà gbé kalẹ̀. Gbogbo yìí tá a bá rí ń bẹ kódà kó ṣe èdè Yorùbá náà fi pa ọ̀fọ̀ náà, tá a bá rí pé a rí nǹkan kan tó ní èdè ẹbọ nínú kò sí láìfí ń bẹ, àmọ́ ti Kùránì àti Hadisi ló dáa jù. Wa minan nahyi qawluhu. Inú Hadisi tó wá tó tún kọ̀ wípé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ pọ̀fọ̀ gan. La yastarquna wa la yaktahuna. Níbi Hadisi tí Ànábì ti ń ṣàlàyé pé àwọn 70,000 àwọn ìjọ kan bẹ 70,000 ni wọ́n tí wọ́n wọ àlìjẹ́nà láì ní tú ẹrù wọn wò rárá, láì ṣe ìṣirò kankan, wọ́n kàn wà jẹ́nà nírọ̀rùn. Àwọn ní àwọn wo làwọn yíhun ìwà Ànábì júwe wọn fún wọn sallallahu alaihi wasallam. Ni wọ́n sọ pé àwọn náà làwọn tó jẹ́ pé la yastarquna, àwọn ìwà ẹnìkan pé wá bá ń pọ̀fọ̀ kan sára. Wala yaktahuna. Wọ́n èyí sì wá ẹni tí ó bá wọn ṣe alkayu, ìyẹn ni pé àwọn tó bí àwọn tó máa mú kí irin bọná tí wọ́n wà máa fi kan ibi tí ń bá ń dùnyàn nínú awọ ara láti pé tán bá fi kàn án tán tó bá ti lójú wọ́n wà fóògùn sí. Àbí àpèjúwe rẹ̀ táwa máa ṣe lọ́dọ̀ wa ní ó ní ká sọ wípé kéèyàn ó fẹsẹ̀ gún èso nísìn tí èso bá gúnyàn lẹ́sẹ̀
káwa kí ọ̀bẹ bọná tó bá pọ́n àwa yọ ọ̀bẹ nì àwa kán epo sí àwa kán sójú egbò náà àwa máa fọ̀bẹ yẹn lù pẹ́pẹ́pẹ́ ọ̀bẹ gbóná ni tàbí bẹ́ẹ̀ sì kọ́ wọ́n kí òkúta bọná kó gbóná kán wá yọ kán wá faṣọ wé kán wá fi gbígbóná yẹn kán máa fi mọ́ ojú bẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ń pè ní iktiwa awil kayu yẹn ni pé àwọn tí yìí ṣerú bẹ́ẹ̀ àwọn ẹ̀yẹn làwọn tí ó wà lìjánà láì ní ṣòwòṣẹ́. wal ahadisu fil qismayni kathiratun. àwọn àdìsí tó wá ní apá kìíní ẹ máa ṣe apá kejì ẹ máa ṣe ó pọ̀ gan. qala wa wajhul jami bainaha. Ibn al-Asir wa ń sọ pé a wà láti ṣe ànábì takora wọn níbí ó ní kò takora wọn àmọ́ ọ̀nà tá a lè fi gbà tá a fi kó méjèèjì pọ̀ tí ó fi jẹ́ pé ìkan ò takò kan. anna ar-ruqa yukrahu minha ma kana bi ghayri al-lisan al-arabi. wípé ẹ̀rí pé lárúbáwá òun náà sọ pé ọfọ̀ pípa tí kì í bá ti ṣe pé ahọ́n lárúbáwá tá a gbọ́yé tá a mọ̀ tán sọ ń bẹ̀ àfẹ́ ṣẹ̀rí báyìí níṣẹ́ ẹ̀rí pé bìgẹ́rì lisanil arabi ló wí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àáfàá ta kàkọjá yìí náà òun náà sọ wípé èyí tí ìbá ti ṣe èdè lárúbáwá ni ò dáa ń fi hàn pé kìí ṣe dandan kó jẹ́ nínú kùránì àbínú àdìsí láti mú ọ̀fọ̀ yìí èèyàn lè jòkó kó hun ọ̀fọ̀ náà fúnra rẹ̀ àmọ́ n ta kàn fẹ́ ló ń bẹ̀ ni pé kò gbọdọ̀ sí gbólóhùn ẹ̀bọ ń bẹ̀ n ta fẹ́ lónìí. wa bi ghayri asma'illahi ta'ala. ìyẹn ni pé àfáà yìí ní èyí tí a fẹ́ olè tó bá ní tí ẹ bá ti ṣe èdè lárúbáwá lọ́dọ̀ tiwa ní èyí tí bá ti ṣe èdè lárúbáwá tí èsì tún ṣèdè yorùbá ẹni àáfàá tó bá gbé ìbò gan ó lè ní kí ìbò náà pa ọ̀fọ̀ tiẹ̀ èyí tó bá gbọ́yé ń bẹ̀ tí ò bá ti ṣẹbọ ń bẹ̀ dédé èyí tí ò bá gbọ́yé ń bẹ̀ ẹbọ wà ń bẹ̀ kò sí ń bẹ̀ kò lọ pé lè yóò dà nígbà tí ò ti gbọ́yé nítorí ó pọ́síbù kí ẹbọ wà ń bẹ̀ kó mọ́mọ́ nígbà tí ò gbédè náà. wa bi ghayri asma'illahi ta'ala. àbí kéèyàn máa pe ó kọ míì yàtọ̀ sí ó kọ ọlọ́run níbi ọ̀fọ̀ téèyàn bá ń pa. wa sifatihi wa kalamihi. fi kutubihi al-munazzala. àbí kéèyàn máa kó jẹ́ pé ọ̀rọ̀ tá ń kà kìí sọ̀rọ̀ ọlọ́run àbí kó mọ́ ó yàtọ̀ sí tí ò sínú tírà tó sọ̀kalẹ̀. wa an ya'taqida anna ar-ruqya nafi'atun la mahalata. ẹ̀ẹ̀kejì nínú ta kọ̀ níbi ọ̀fọ̀ pípa alákọ̀ọ́kọ́ ni pé kó má jẹ́ èyí tá a ti sọ ni pé kó jẹ́ èyí tí èdè tí wọ́n fọ̀ ń bẹ̀ tó yé àáfàá tí ó sì dájọ́ ni. ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni. wa an ya'taqida anna ar-ruqya nafi'atun la mahalata. ẹlẹ́ẹ̀kejì ni kéèyàn ti wá gbàgbọ́ pé ọ̀fọ̀ tá à ń pa òun gangan ni ló fẹ́ ṣe ìwòsàn náà. fayatakila alayha. tó wá jẹ́ pé ẹni tí ń pa ọ̀fọ̀ nì yóò ti wá gbọ́kànlé ọ̀fọ̀ tí ń pa yí pé ọ̀fọ̀ yìí gangan òun gan ní ṣiṣẹ́ ni ara àbùkù kejì tó wà ń bẹ̀ nù. wa ìṣáha àrọ́dà bi qawlihi ma tawakkala man istarqa. inú ara kí ẹni tí ń pa ọ̀fọ̀ àbẹ́ni tí ń lo oògùn kì í ṣọ̀fọ̀ nìkan bọ́ ọ bá mú tábìlẹ̀tì lọ́wọ́ gan tó o bá ti gbà pé tábìlẹ̀tì yẹn ló fẹ́ ṣiṣẹ́ yẹn ẹbọ ti wọlé sí ọlá ńbẹ àmọ́ ó gbà pé tábìlẹ̀tì yìí ó fẹ́ lò ní láti fi wá ìwòsàn lọ́dọ̀ Ọlọ́run tó o bá wí bẹ́ẹ̀ ọ̀nà déédéé bẹ́ẹ̀ náà ló ṣe ọ̀fọ̀ téèyàn ń pa déédéé rẹ̀ náà ní ń bẹ lára òǹdè àti fúnpá téèyàn fún mọ́ra tó o bá ti rí i pé ntọ́ so mọ́ra yẹn ló fẹ́ ṣiṣẹ́ ẹbọ ti wọlé tó o bá wá rí i pé ntọ́ so mọ́ra yìí kò sí nǹkan kan tó lè dá ṣe Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́ àmọ́ ọ̀fẹ́ léyìí ń wá ìwòsàn ni ọ̀fẹ́ ṣe sábàbí ni kò sí láì fi mẹ́. wala yukrahu minha ma kana fi khilafi zalik.
àfáà ní tó bá ti yàtọ̀ sí nǹkan méjì nì tá a dákọ̀ wípé kí ọ̀rọ̀ tí ọ̀fọ̀ tí ò nítumọ̀ àti ẹni tí ń pọ̀fọ̀ tó bá gbà pé nǹkan tó ń pọ̀fọ̀ lé lórí ni ló fẹ́ ṣiṣẹ́ ọ̀fọ̀ yẹn ló fẹ́ ṣiṣẹ́ tí ò lọ ọ̀pọ̀ mọ́ agbára Ọlọ́run, àbùkù méjì tó wà ń bẹ̀ nù. Ṣùgbọ́n tí yẹn bá lọ ọ̀pọ̀ mọ́ tó mọ̀ pé Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́ yẹn kì í ṣe ọ̀fọ̀. Tẹni tó fún ìfúnpá tó náà mọ̀ pé àkọ́kọ́ ìfúnpá tó ń fún kò sí nǹkan ẹbọ ń bẹ̀, ẹlẹ́ẹ̀kejì ó sì mọ̀ pé ìfúnpá yẹn ò lè dá nǹkan kan ṣe, Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́. Ìgbàgbọ́ méjèèjì nù, tí kan bá ti yẹ nínú méjèèjì ó ti dẹbọ. كتعوذ بالقرآن وأسماء الله تعالى والرقى المروية ولذلك قال للذي رقى بالقرآن وأخذ عليه أجرا من أخذ برقية باطل فقد أخذت برقية حق. ẹni àwọn àdísì yìí ńlá nábì fi ṣe lẹ́tọ̀ọ́ pé èèyàn lè fi kùránì àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a ti ṣàlàyé yẹn. Iná ńlá nábì sì fi sọ fún arákùnrin kan tó gba owó àbógbẹran nítorí pé ó ṣe rúkìá fún yàn, ó wá gba nǹkan. Ànábì wá sọ fún un pé kí ni man akhaza bi ruqyatin batilin faqad أخذت برقية حق akhaztu aw akhazta bi برقية ruqyatin حق. pé tá a bá ráwọn tán pọ̀fọ̀ tán ṣe ìwòsàn ní ọ̀nà àbàjẹ́, ìwọ tó fi kùránì sí tiẹ̀ yìí tó tún gba owó ọ̀yà lórí ẹ̀, ìwọ ṣe tiẹ̀ pẹ̀lú òdodo nù. وكقوله في حديث جابر أنه عليه السلام قال اعرضوها علي Gẹ́gẹ́ فعرضناها. bẹ́ẹ̀ náà ni gbólóhùn tá ànábì sọ fún arákùnrin tó sọ fún ànábì pé àwọn máa pọ̀fọ̀ nígbà tí Islam ò tí dé. Ànábì wá sọ fún wọn pé ọ̀fọ̀ tẹ́ ń pa ni ẹ tún pè kí n gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pè, tí n bá gbọ́ nítòó sọ̀dájú rẹ̀. فعرضناها Ó ní arákùnrin náà ní àwa pa ọ̀fọ̀ náà fún ànábì. فقال لا بأس بها Ànábì wá ní èyí tẹ́ pè yìí kò burú, kò sáburú ń bẹ̀. إنما هي مواثيق. Àwọn èyí tẹ́ pè yìí àwọn nǹkan tí máa ń mú kí agbára ó wà ní. كأنه خاف أن يقع فيها شيء مما كانوا يتلفظون به ويعتقدونه من الشرك في الجاهلية. Wọ́n ní tá ànábì fi ní kí arákùnrin náà pè fún un náà kóhun tó sọ̀dájọ́, ìní pé ànábì fẹ́ mọ̀ bóyá kó má lọ jẹ́ pé ara àwọn gbólóhùn wọn tán ń pè nígbà tán wà nínú ẹbọ kó má jẹ́ pé wọ́n tún máa perú ẹ̀ nínú Islam. Ìwọ̀n gbà tó pé tá ànábì rí pé kò sí tó burú ń bẹ̀, ànábì ní kò sí láìfí. وما كان بغير اللسان العربي مما لا يعرف له ترجمة ولا يمكن الوقوف عليه. Àfáà wa ní èyí tí ìbá tí ṣèdè Lárúbáwá tá a sì rí ìtumọ̀ rẹ̀, ààrẹ ni tó lè bá wa tú tá a fi mọ̀ pé ìtumọ̀ rẹ̀ ní ká lè mọ̀ dájọ́ rẹ̀, tí a sì wá rí ọ̀nà tá a fi lè translate ẹ̀ sí Lárúbáwá tá a fi mọ̀ pé n tí ń bẹ ń bẹ kò ṣẹbọ ń bẹ, fala yajuzu. فلا يجوز استعماله. Wípé irú eléyìí kò lẹ́tọ̀ọ́ ká lò torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ẹbọ wà ń bẹ tá a ní mọ̀. وأما قوله لا رقية إلا من عين أو حمة. Ṣùgbọ́n gbólóhùn tí wọ́n wá gbà wá lọ́dọ̀ ànábì tó sọ pé èèyàn kò sí ọ̀fọ̀ pípa kankan lẹ́yìn tó bá ṣe pé àjẹ́ ní dàyàn láàmú tàbí ibà nìkan lèèyàn lè pọ̀fọ̀. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó mì pé èèyàn tún gbọ́dọ̀ pọ̀fọ̀ ń bi nǹkan míì mọ́. وهذا كما قيل لا فتى إلا علي. Àfáà ní àdíìsì yìí
kò túmọ̀ pé èèyàn ò lè pọ̀fọ̀ fún nǹkan míì. Ó ní túmọ̀ rẹ̀ kàn dàbí ká sọ wípé kò sí La ruqyata awla wa anfa'u. wípé kò sí ọ̀fọ̀ tó tọ́jú tó dájú tó sì láǹfààní jù tó yẹ kéèyàn máa pè tó dàbí ẹni tí àwọn àjẹ́ ń dà láàmú àbẹ́ni tí ibà ń dà láàmú. Wa hadha kama qila la fatan illa alijun. Wípé gẹ́gẹ́ bí ẹni tó sọ pé kò sí ọ̀dọ́mọkùnrin kankan, kò sí ọmọkùnrin kankan bí ò bá ṣe Àlí. Wa qad amara alayhi salatu wassalam ghayra wahidin min ashabihi birruqya. Ó ní Ànábì gan pàṣẹ pé èèyàn lè máa pe ọ̀fọ̀, ó pa wọn sàábé láṣẹ bẹ́ẹ̀. Wa sami'a bi jama'atin yarquna falam yunkir alayhim. Ó sì rí àwọn tán ń pe irú ẹ̀ bẹ́ẹ̀ tí ó sì takò wọ́n. Qala wa amma al-hadithu al-akhar Ibn Asiri wá ní ẹ wá rí àdísì tó ń sọ àdísì ẹlẹ́ẹ̀kejì tó ní a gbọ́dọ̀ pa ọ̀fọ̀. fi sifati ahli al-janna tí ń fi ń ròyìn àwọn ará ilé àlìjánà. alladhi yadkhulunaha bighayri hisabin. Àwọn ọmọ àlìjánà tó jẹ́ pé wọ́n wà àlìjánà náà láì ní ìṣirò iṣẹ́. Wa humu alladhina la yastarquna wa la yaktahun. Àwọn náà làwọn tí ì pọ̀fọ̀, àwọn tí wọ́n fi ọ̀bẹ àbí irin gbóná wáyé ṣe ìwòsàn. Wa ala rabbihim yatawakkaluna. Àwọn tó jẹ́ pé bí nǹkan bá ń ṣe wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ lò tayọ pé Ọlọ́run nìkan ni wọ́n gbára lé. Fa hadha min sifati al-awliya'i al-mu'ridin. Ó ní àdísì eléyìí, èyí wọn ò túmọ̀ pé bóyá wọ́n ń pa wá láṣẹ pé a gbọ́dọ̀ pa ọ̀fọ̀ yìí àbá a gbọ́dọ̀ ṣe ìwòsàn pẹ̀lú nǹkan onírin. Bó tiẹ̀ jẹ́ pé àwọn àdísì míì náà wá tán ní káfírin síná pé ẹni tó bá ṣe pé kò gbára ti Ọlọ́run gbogbo ẹ̀, àwọn àdísì wá bẹ́ẹ̀, ibẹ̀ kọ́ là ń lọ. Ṣùgbọ́n wọ́n ń sọ pé àwọn àdísì yìí, irú àdísì báyìí nísìnyí tí ń sọ pé àwọn tó wà àlìjánà láì ṣe ìṣirò iṣẹ́ ni làwọn tó jẹ́ pé wọ́n yìí pọ̀fọ̀, wọ́n yìí wá nǹkan kan, wọ́n yìí so nǹkan mára, gbogbo nǹkan báyẹn wọ́n yìí ṣe, àwọn yẹn ni wọ́n wà àlìjánà láì ní ṣe ìṣirò iṣẹ́. Àfáà yìí ní èyí ó tún wà fún ipò míì lọ́tọ̀ ni fáwọn wòlíì Ọlọ́run. Al-mu'ridina an asbabid dunya. Àwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀sẹ̀ rí kù níbi tó jẹ mọ́ nǹkan ayé pátápátá. Alladhina la yaltafituna ila shay'in min ala'ikiha. Àwọn tó jẹ́ pé gbogbo nǹkan tó tẹ̀ sọ̀rọ̀ mọ́ nǹkan ayé kò tẹ̀ sí tó kàn wọ́n bẹ́ẹ̀ nínú àwọn wòlíì Ọlọ́run. Àwọn ni àdísì yẹn ń bá wí, kìí ṣe gbogbo mùsùlùmí. Wa tilka darajatul khawasi. Eléyìí Ibn Asiri ní ipò kan ní nínú ipò àwọn múmìnì, òun tún ju ipò ordinary múmìnì lọ. Ó wà ní ipò àwọn tó jẹ́ pé àwọn ẹ̀sà nínú àwọn múmìnì. La yablughuha ghayruhum. Gbogbo múmìnì kọ́ ló lè débẹ̀, àwọn arú wọn bẹ́ẹ̀ náà lè dérú kò bá wọn. Ja'alna Allahu ta'ala minhum wọ́n ní bimannihi. kọ́lọ́hún ó ṣe àwa náà nírú wọn. Bimannihi wa karamihi. Fa amma al-awamu. Ṣùgbọ́n àwọn múmìnì yòókù, àwọn mùsùlùmí yòókù, Fa murakhasun lahum fit tadawi. Ibn Asiri ní a ṣe nírọ̀rùn fún wọn pé àwọn lè wá oògùn lò, Wal mu'alajat. wọ́n lè wá ìwòsàn lọ́dọ̀ èèyàn pé wá sí ìwòsàn fún mi. Wa man sabara 'ala al-bala. Ṣùgbọ́n ẹni tí nǹkan bá ṣe tó bá fi mára tó ní sùúrù tí ò lo nǹkan tí ò pẹ́ nìkankan, Wa intadhara al-farja min Allahi. tí ń kàn retí pé Ọlọ́run mú ìwòsàn wá Bid-du'a'i. pẹ̀lú àdúrà. Kana min jumlatil khawasi. Èyí á sọ pé òun ti wà lára àwọn wòlíì Ọlọ́run, Wal awliya. àwọn ẹni ẹ̀sà. Wa man lam yasbir. Àmẹ́ni tó bá ní rárá òun pé òun ò lè ara ní òun ò lè dúró, Rakhasa lahu fi ruqyati wal ilaji. pé òun náà wọ́n sì rọrùn fún un láti pé kó wá ìwòsàn, kó wá ọ̀nà àláfíà fúnra rẹ̀, Wad-dawa'a. kó wó oògùn tí ó lò. Ala tara anna Siddiqa radiyallahu anhu lamma tasaddaqa bi jami'i malihi lam yunkir alayhi ilman minhu bi yakinihi wa sabrihi. Ó lára rẹ̀ náà ní irú kò sẹ́yìn Abubakar radiyallahu anhu
bàtà Ànábì ní ẹ lọ kó sàárà wá tí kálukú bá ní tí ó bá fi ṣe khidima Islam kókó wá gbogbo nǹkan tí Abubakar ní radiyallahu anhu gbogbo tó ní níjọ́ náà ló kó jáde kò sẹ́ nǹkan kan kù. walamma ata'u ar-rajulu ọkùnrin kan bá tún dé bimithli baydatil hamama min az-zahabi. ó wá mú góòdì kan wá tó dàbí òdiwọ̀n tí ò ju ẹyin ẹyẹ lọ. wa qala la amliku ghayrahu. ó wá sọ fún Ànábì pé tèmi náà ní láyé lọ́rùn ni. darabahu bihi bihaythu law asabahu anqarahu. Ànábì wa dá ó ju kìnnìún sí padà ó gbà ó fi yẹn ni pé ó kọ̀ láti gba kìnnìún. wa qala fihi ma qala. wípé ó mì pé tàbúbákàrí tó gbà ó mọ̀ pé màkàmà rẹ̀ gbé tẹnìkejì tí ó gbà ó mọ̀ pé màkàmà ti ò tó ti sẹ́nu Abubakar radiyallahu anhu. tá a bá sì wo àwọn ànábì Ọlọ́run náà bákan náà ni bẹ́ẹ̀ náà ni ń bẹ nínú wọn tí nǹkan ó ṣe tí ó rùn mọ́ra ní wọ́n fẹ́ ju ànábì Ibrahim sí iná alayhi salatu wassalam. a rí nínú àwọn tafsiri tí wọ́n sọ pé màláíkà Jibril wá bá pé kí ló ń fẹ́ kí n sọ fọ́lọ́run rán mi sọ́lọ́run iná ni wọ́n fẹ́ jù ọ́ sí. wọ́n ní màláíkà ànábì Ibrahim sọ fún un pé ta ni wọ́ ó lóun ní Jibril láàrin èmi Jibril àkọ́lá nájà èmi Ọlọ́run là nájà èmi Ọlọ́run lẹ̀ ó bá mọ̀ pé kí n jó náà ló bá tẹ̀wọ̀n lọ́rùn kó máa fún ìwọ́n ni lọ́lọ́run fi wá ní yánáàrù kú ní bardan lọ́lọ́run fi dìde. salaman ala Ibrahim. tó ń gbọ́ ó sì kan ànábì Ayuba ó náà mú mára ó fẹ́ rún mára ń gbò dáàrin gan ní masani ẹ̀dù Ọlọ́run lákùn ìnira dé Ọlọ́run náà sì dìde ìrànlọ́wọ́ sí àmọ́ kò wá ṣe dàrẹ́tì bó ṣe ṣe ti ànábì Ibrahim omi fẹsẹ̀ jinlẹ̀ omi tó bá wà ń bẹ̀ kọ́ fi sinra òun lògùn rẹ̀. ànábì Ibrahim gan atúpadà rí i pé àwọn onítàfsírì ní wọ́n mú ẹ̀wù màláíkà Jibril ló mú ẹ̀wù wá fún un látàrí Jánnà ẹ̀wù yẹn ló wọ̀ tí náà ò fi jò àrí bẹ́ẹ̀. gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn ànábì míì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìgbà míì tí nǹkan kan bá ń ṣe àdúrà ní ó fi ṣe ìgbà míì òun náà ó wo oògùn à ń bọ̀ wá bẹ́ẹ̀ bí àwọn bá ànábì náà ṣe pé wọ́n lo oògùn fún ànábì wọ́n fi ṣèwòsàn fún òun náà ìgbà míì nǹkan míì ó sì wá yóò fi sọ́wọ́ Ọlọ́run kò ní lo nǹkan kan ó wà bẹ́ẹ̀ lóríṣiríṣi. ṣòkúta bá wá rí i pé ẹnìkan bá ń lo nǹkan a lè ti ẹni yẹn sí kèfèrí pé kò gbára ti Ọlọ́run kò lè ṣàdúà dárẹ́jà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àmọ́ àdúà ló wà lókè. àmọ́ tí ẹ̀yàn bá rẹ́ni tí ń lo nǹkan a lè sọ pé kò tọ́. àwọn ẹ̀rí níwọ̀nba ní tá a mú wá lórí ọ̀rọ̀ àdìnkanmára èyí tá a nílò ń bẹ̀ ni pé n téèyàn bá ṣe yẹn ń láwo tó wà ń bẹ̀ nítorí pé Islam gan fúnra rẹ̀ ntí ó bá ṣe léèwọ̀ fún wa yóò jẹ́ kó ní ìdí kan tó fi ṣe léèwọ̀ kò kàn níkan sọ pé kò dáa bẹ́ẹ̀ náà tòótọ́ pé anything tó bá wá Islam ó gbé kalẹ̀ ni yóò wo kí ní bẹ lábẹ́ nǹkan náà. èyí ń lọ Ọlọ́run fi sọ fún tí ń ròyìn àwọn ahlul kitab Yahuda àti Nasara àwọn tán gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá ní allazina àwọn pé àwọn yu'minuna bi hadha an-nabi allazi yajidunahu maktuban indahum fit tawrat wal injil wípé àwọn tí wọ́n gbà fún ànábì tó jẹ́ pé wọ́n rí lákọọ́lẹ̀ pé ń bọ̀ ó sì dé wọ́n sì gbà fún yuhillu ya'muruhum bil ma'ruf tó jẹ́ pé ànábì náà máa pa wọ́n láṣẹ dáadáa yóò sì máa kọ̀ fún wọn láti ṣàbúrú. wa yuhillu lahum tayyibati. èyí tó bá jẹ́ nǹkan mímọ́ yóò ṣe lẹ́tọ̀ fún wọn. wa yuharrimu alayhimul khaba'itha. nǹkan àdọ̀tí yóò ṣe léwọ̀ sẹ́rí báwọn. so gbogbo tábà sọ pé ká so nǹkan mọ́ra
gbogbo ẹ̀ àtáyà Kùránì o àtòkọ Ọlọ́run. sí pépà ó fi ṣe fúnpá tẹ wá ló ṣẹbọ tá a bá wá tú kínní ní tá a bá wá bá yá Allahu yá Rahmanu yá Rahim a wà bí i pé kí ló fi ṣẹbọ kí lẹ èsì wo lẹ́fọ̀ ẹ ní ó fi yá Allahu yá Rahmanu yá Rahim tó so mọ́ pa òun ló fi ṣẹbọ so yóò náà bá làákà ìmọ̀ so ńlá fi sọ pé n tí èèyàn dì mọ́ra láwò ká tó sọ pé n tó ṣe yìí pé ó sì ṣẹbọ kọ́lọ́wọ́n bá kó tó jẹ́ oyé wa jù báyìí lọ. Àwa tá ń gbọ́ wa àwọn ẹ̀rí lẹ gbọ́ yìí àwọn ẹ̀rí mi tó kù lẹ̀ àmọ́ ẹnu wọn bá tá a sọ yìí ẹni tó bá lóòótọ́ gbọ́ tí ń bá ń wá òótọ́ tí èsì pé ń wá pátì wípé àfáà tí ń sọ̀rọ̀ yìí kìí ṣe àwọn tiwa ni tó bá ipò tọ́lọ̀ ń bá ń wá gbogbo àwọn tí ń kà yìí inú tírà là ti ń kà kìí sọ̀rọ̀ ẹnu lásán kìí sọ̀rọ̀ ebú inú tírà là ti ń kà tó bá yí pé inú tírà ni àwọn àfáà tí wọ́n sì sọ̀rọ̀ yìí tẹ́ bá gbà pé àfáà ni wọ́n àti tírà Hashiyatu Kitabi Tawhid tó náà sọ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ táwọn sàábé gan yapọ̀ ẹnu sí ni wọn àbẹ́sẹ̀ ọ̀rọ̀ tá a bá sì pè lẹ́bọ kò sí ìyapọ̀ ẹnu ọ̀rọ̀ pé ìyapọ̀ ẹnu ẹnìkan wà sọ pé àwọn àfáà kan sọ pé ẹbọ dà kò sí ìyapọ̀ ẹnu lórí ẹbọ tírà síso mọ́ra ìṣẹ́bọ náà ni ìyapọ̀ ẹnu fi wà ń bẹ̀ gbogbo ohun tó bá ti jẹ́bọ kò sọ̀rọ̀ ìyapọ̀ ẹnu ń bẹ̀ kò dáa náà ní jẹ́bẹ̀ ọlọ́run jò yé wa jù báyìí lọ. Rabbi qad wa'aztu wa nasatu qaumi man sha'a yakban man sha'a yasir man sha'a yazum man sha'a yusni ana la yadurruni lawmatu lawani bó ti jẹ́ lẹ́gbọ́ yẹn àti wé tàwa náà ẹni tó bá wù kó gbà ẹni bá wù kó kọ̀ kó wù yín kẹ́ bó wa kó wù yín kẹ́yìn wá ọba tó ní sọ́lọ́dọ̀ yóò fi sọ́rẹ̀ sọ wá. Rabbi ya wakilu alayka tawili wa bika malazi alayka litijai alayka tikali wa bika asiku wa ala hawlika wala quwwatika itimadu amri ya mujira man da rabbana